ronú àjọ dùnú lójijì lòdì pọ́nlérí ara ń ta wọn bá ṣe ń gbérí lójijì lòdì pọ́n bínú eré káàbọ̀ sí àfọ̀rọ̀ wọn mẹ́ẹ̀nẹ́ sí kò sáyé falàbọ̀ sí ọlọ́tẹ̀ ló máa ṣẹ̀sìn àbọ̀lọ́rẹ́ búkà Bíkẹ́ o ọmọ ìyàwó ànábì Àbíkẹ́ o Gàníyà o àbọ̀lọ́rẹ́ o Abubakar Àbíkẹ́ ní Maryland USA ni mo ké mọ́rẹ́ fún lọ́wọ́ o owó nínú rẹ̀ máa dání kò ṣọ̀gbọ̀n ọ̀jọ̀dún ẹ̀ lóde tá a wá bá ọ ṣe àwọn èèyàn Pasuma ni mo ń kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́ Mahama Mubarak o Mahama Mariam Mahama Sherif mama náà bí máa pọ́ nínú ẹnu mi ọmọ Mọ̀ṣútà nígbọ́lá o bàbá wa Mọ̀ṣú tó ṣe bẹ́ẹ̀ tí ò bá wa gbélé ayé òun kó délẹ̀ ire Fábíyà àmọ́ ire ọmọ alájà Síkírà o alájà Síkírà tanígbọ́lá abiyamọ abòjá gbòrògbòrò abiyamọ tó mọ tọ́jú wọ ọmọ ni alájà Síkírà ti ìyá dáadáa ni ìyá bíi ti ẹ̀ sọ wọn gbogbo ní ayé alájà Síkírà Gàníyà o Gàníyà túmọ̀ mi níbí èèyàn tó mọ rírì rẹ̀ ló rán mi wá bí lónìí wá mọ́ kí o Aisha Pasuma baby lover ló rán mi wá o Pasuma baby lover ló mọ rírì rẹ̀ lónìí wá mọ́ kí o òwò ní ẹ̀gbọ́n mi èèyàn dáadáa ní adùn bá rí má tó ṣì òwò wá tún ní mo bá wọnú lẹ́wọ̀n bàbá rẹ̀ lọ èrú wà sá ní ilé o èrú wà òjókòó àgbẹ̀dúdú orí òkèlè o máa gbọ́ dídùn ẹnu mi òwò máa gbẹ̀dúdú orí òkèlè òwò máa kúkọ́ gàgàrà èyí tí bẹ́ẹ̀ nínú ilé àwọn bàbá rẹ̀ ti ń kọ́ nínú ilé yìí èrú wà o mọ̀ pé àgbẹ̀ ní ìdájọ́ ọ̀wọ́n àgbẹ̀ ní ìdájọ́ olóòkun àti máa dájọ́ lọ́sà òwò máa gúnyán lẹ́bẹ̀lẹ́bẹ̀ òwò máa gúnyán lẹ́bẹ̀lẹ́bẹ̀ agúnyán lẹ́bẹ̀lẹ́bẹ̀ àròkà lẹ́bẹ̀lẹ́bẹ̀ nínú ilé àwọn bàbá rẹ̀ ni òwò mẹ́rin lákàtà bó Gàníyà o Àbíkẹ́ o òwò kú àdùn òkú ìyẹ́dùn Pasuma baby lover lónìí mọ́ kí ọ òwò ló ní fọdún èyí ṣàṣe èèmọ̀ ò ní fojú sunkún ọmọ ó nítọ́lọ́wọ́ sáré ọmọ lágbọ́ Ọlọ́run ọba bí wọ́n bá bí ó pé ta ní nǹkan ní ewu yìí kò mọ orí fún wọn wípé Àkànkẹ́ Ṣántálẹ̀ ní jẹ́ o òwò máa rojọ́ òjòyè.